súbà fàlì ìkìfàkù wà tàlàfù. Fàlì súbà fàlì ìkìfàkù wà tàlàfù. Fàlì ìkìfàkù Fàlì ìkìfàkù wà tàlàfù. sí òdì mìíràn bí tàtí ní ìkìwà nílí báládì. Bí òdì mìíràn bí tàtí ní ìkìwà nílí báládì. Jàmá wa rọ́bítà. Jàmá wa rọ́bítà. Gbogbo ìlú yìí ti wà nípò yìí tí gbogbo ìlú yìí gbọ́dọ̀ máa san gbèsè fún yín. Gbogbo yín ẹ ti wà nípò ibi tí ó yẹ kí gbogbo ìlú yìí ó máa san gbèsè fún yín. Nítorí tí ò ní jẹ́ kí ní yóò kórin àrìn sẹ́yìn ilẹ̀ gbé dání. Torí pé ǹjẹ́ gbé dání tí ò ní jẹ́ kọ̀yọ́ lu ẹ̀yìn ni. Ìyí tó jẹ́ àmọ̀mọ̀ dájú wípé ìtẹ́ gbé dání láti mẹ́yìn rẹ̀ ni wípé àwa ti ṣe irú ẹ̀rí àwa ọmọ ibi tí ó gbé Ọ̀yọ́ dé nígbà náà. Èyí tó jẹ́ àwọn bàbá wọn mọ iye ẹ̀ ní wípé àwọn ti ṣe irú ẹ̀rí mo wá mọ ibi tó gbé Ọ̀yọ́ dé ń jẹ́ rẹ̀. Bí bẹ́ẹ̀ náà tí wọ́n gbé ẹrù tẹ́ gbé dání yìí. Ẹ̀rù bẹ́ẹ̀ náà tó wọ́n gbé dání yìí. Ìyẹn sọ fún wa ó jẹ́ ká máa wo sàpín pé wàláhì Ọ̀yọ́ dáná là. Ọjọ́ ká máa wo mùsùlùmí wípé Ọ̀yọ́ yóò dáná là. Ìtẹ́ yìí fi rábítà àti yín wí fún gbogbo ọ̀dọ́ ńlẹ̀ yìí. Ìtẹ́ yìí fi tí ìsánú ìhálì rábítà àti yín wí. Ètí ìsánú ìhálì rábítà yìí ti ń sọ fún gbogbo ọ̀dọ́ rẹ̀ yìí. Ìní pé yóò dà fún. Àwọn bẹ́ẹ̀ni àtàásùbù tí bá ní àyẹ́ bá lọ́wọ́ wà nípò mọ́sídà bá lọ́wọ́ wà nípò ismul istifham bí máa nà kẹ́fà yẹn pé kẹ́fà tàásùbù ni ọmọ ajé náà. Àwọn bẹ́ẹ̀ni àtàásùbì tí bá ní àyẹ́ bá lọ́wọ́ wà nípò mọ́sídà rí yóò máa jẹ́ pé bájú àtàásùbì pẹ́ tẹ́ríkù tàásùbì. Ìtì rábítà ń pariwo fún gbogbo èyí tẹ́lì fìlìsáwì àti tí wí ni pé gbogbo ọwọ́ náà tó bá fẹ́ dèrè nínú ìlú ìyó gbàgbé pọ́ ṣe tìrabájú sílẹ̀ àbí kí ló máa ń pè ó ṣe pé èyí ń tètè mi lọ́tọ̀. Ètí rábítà ń sọ ni wípé gbogbo ọwọ́ bá wà nílùú ìgbàgbé pé ó ṣe tèmi lọ́tọ̀. Gbá gbogbo àwọn èèyàn ṣe ni. Ọba jẹ́ mọ̀kàsí. Ọba jẹ́ mọ̀kàsí, ọba sùmọ̀lá ṣe, ọba dàbí ṣe. Ọba gbẹ̀lú yìí. Ọba gbẹ̀lú yìí. Tó ti fẹ́ sórí ilé ń bẹ̀. Tó ti fẹ́ sórí ilé ń bẹ̀. Ọgbọ́dọ̀ bá dàbí àlẹ́ yìí ṣe. Ọgbọ́dọ̀ bá dàbí àlẹ́ yìí ṣe. Ọgbọ́dọ̀ bá mọ̀kàsí ilẹ̀ yìí ṣe. Ọgbọ́dọ̀ bá mọ̀kàsí ilẹ̀ yìí ṣe. Torí pé kí ni fáàlì ìkìfáàkù àlè ìkìfáàkù ni kí bùkátà èèyàn má bí yá. Torí pé kí bùkátà èèyàn má bí yá. Lábẹ́ sọ pé àkàfàkà fúlánú. Bùkátà yóò bí yá nìyẹn. Bùkátà lọ́pẹ́dọ̀ bí yá nù. Fáàlì ìkìfáàkù lílì bàládì. Bùkátà lù òní bí yá ẹni. Wọ́n tàláfù lílì bàládì. Ìparun bẹ fún lù fíkìmí údìmù àfírúdìmù rọ́ọ̀bì tápìlì ìkìwádì. Ìbàládé. Ó bá ìpọ̀ ọmọ ẹsẹ̀ tiẹ̀ lọ́gbàgbọ̀. Ìparí ń bẹ fún mi. Ìpọ̀ nǹkan kọ́wọ́ èèyàn máa tó ètò ń bẹ fún mi. Kò sẹ́ni tí ó fẹ́ràn ìtọ́jà tí ó rí báyìí ṣe kóra ìjọ ìtìlú rẹ̀ ní dùn. Ọ̀sán tí ó rí bá ṣe kóra wájà ìtìlú rẹ̀ ní dùn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Báyìí ṣe kóra ìjọ kò sẹ́ni tí ó fẹ́ràn dáadáa tó wá jẹ́ni tó fẹ́ràn dáadáa tí ó rí ìpà láì lórí ó dùn. Bẹ́ẹ̀ ṣe kóra ìjọ yìí kò sẹ́ni tó bá fẹ́ràn dáadáa tí ó rí ìtìlú rẹ̀ ní dùn. Ọlọ́run dákun mọ́ fi kútu yín ká o. Ọlọ́run fi ikú tu yín ká. Ọlọ́run mọ́ fàrò tu yín ká o. Ọlọ́run fàrò tu yín ká. Ọlọ́run ìdàyèdè tu yín ká o. Ọlọ́run ìdàyèdè tu yín ká. Ẹ má bínú ẹ dákun o. Ẹ má bínú. Ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jù bẹ́ẹ̀ lọ. Ọlá Ànábì Muhammad. Ọlá Ànábì Muhammad. Owó 10,000 naira. Owó 10,000 naira. Ẹ má bínú. Ẹ má bínú. Ọlá Ànábì Muhammad. Bàbá wa ayé gbà mí. Bàbá wa ayé gbà mí, bàbá wa nígbà káńkà. Ó ti dàyé gbà mí. Ó ti dàyé gbà mí, bàbá wa ayé gbà mí. Wọ́n láwọn ọmọ ìfi 5,000 naira. Wọ́n láwọn 5,000 naira fún. Bàbí àtà túbà. Èèfì ọdún mìíràn bíbá àbílí lèṣe wà lórí ìmàláyé.
fi òbí mi rà bí tàbí ní ìwà ẹ fún àfáà ní àkáǹtì kó ṣe bẹ́ẹ̀ nísìn owó náà ní o akẹ́ àbákàtà bàbá olókùúta bàbá wa àgbà olókùúta ẹlẹ́bìnú torí àṣẹ́bí Muhammad owó 5,000 naira owó àdúrà ọ̀dà ayẹyẹ clear ṣe 5,000 kẹ̀kẹ́ bàbá olókùúta ẹlẹ́bìnú owó 5,000 naira owó kọ́lọ̀ bàbá wa kẹ́ mọ̀mọ́ ẹ̀dákẹ́ mọ́ bínú ọ̀dà àdúrà ẹni wọ́wọ́ tí ó aládébí Muhammad ẹ bá ń fi kó ẹ̀dákùn ẹ bá ń fi kówó yìí àmọ̀tárì àwọn yẹn fi náwó tán àwọn àmì rí yàtọ̀ àrì ẹjọ́kù afáwà Abdulrahman o 5,000 naira ó ṣe sí ibi sí owó àbáwà ìgbà mi ó ṣe fún ibi sí káà fọ́ sàdúrà lókun alhamdulillah wa salatu wa salam ala rasulillah kita pẹ̀lú ọmọ 5,000 naira àfáì أولئك أصحاب الجنة هم فيها خالدون. A kí gbogbo ìjókòó wọ́dẹ̀ kí bàbá mi àgbà Fadilatu Sheikh Al-Mufti Al-Am èyí tí ó ń ṣẹlẹ̀ yìí ń jẹ́ ìdùnnú àti ayọ̀ àti oríire fún ìpapòdà àwọn màmá wa Fatimatu èyí tí a ń bẹ Ọlọ́run ọba àlékè ọlá àlùjánnà tó pèsè fún wọn ibẹ̀ náà ni wọ́n wà ọlọ́mọ mú wọn kúrò ń bẹ́ẹ̀ ọlá àlùbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run.